Dédé àsìkò gbogbo tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, ọlọ́run wa, aláàánú olùfẹ́ wa, agbẹ́yìnga ọlọ́run aláàánú aláàbò alátìlẹ́yìn ibi ìsádi wa, fún ojú rere ńlá àti àrígbà wa tó ti rí ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù kọkànlá ìyìn àti ọlá ní forúkọ yín o. Ọlọ́run aláàánú, ọlá, ajé, ọrọ̀, ìbùkún, àṣeyọrí àti ìtẹ̀síwájú, Olúwa ẹ jẹ́ kó bá wa nínú oṣù yìí ní orúkọ Jésù. Ìdààmú tó kéré àbí tó tóbi, Ọlọ́run kí ẹ lè jìnnà rere sí wa nínú oṣù yìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tẹ́ ò gbọ́ lẹ́ni kó sì ṣe ayé àti ọkàn wa ní rere nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ, èní ọjọ́ ajé, ọjọ́ kẹrin oṣù ìkọkànlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. A mú àkọ́sórí wa nínú ìwé Jóòbù orí ìkejìlá ẹsẹ̀ ìkejìlá. Jóòbù orí ìkejìlá ẹsẹ̀ ìkejìlá. Àwọn arúgbó ní ọgbọ́n, wọ́n ní ọgbọ́n fún wa, àti nínú gígùn ọjọ́ ní òye. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé ọba kìíní orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkọkàndínlógún. Àwọn ọba kìíní orí ìkejìlá ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkọkàndínlógún. Jèróbáàmù ó sì lọ sí Sékémù, nítorí gbogbo Ísírẹ́lì ni ó wá sí Sékémù láti fi jẹ ọba. Ó sì ṣe nígbà tí Jèróbáàmù ọmọ Nábátì tí ó wà ní Íjíbítì sì gbọ́, nítorí tí ó ti sá kúrò níwájú Sólómọ́nì ọba. Jèróbáàmù sì jókòó ní Íjíbítì. Wọ́n sì ránṣẹ́ pé àti Jèróbáàmù àti gbogbo ìjọ Ísírẹ́lì wà. Wọ́n sọ fún Jèróbáàmù wípé bàbá rẹ̀ sọ àjàgà wa di wíwo. Ǹjẹ́ nítorí náà ṣé kí iṣẹ́ bàbá rẹ̀ tí ó le àti àjàgà rẹ̀ tí ó wíwo tó sì fi sí wa ní ọrùn kí ó fẹ́rẹ̀ díẹ̀ o, àwa yóò sì máa sìn ọ́. Ó sì wí fún wọn pé ẹ lọ ná títí di ijọ́ mẹ́ta, nígbà náà ni kí ẹ padà tọ̀ mí wá. Àwọn ènìyàn náà sì lọ. Jèróbáàmù ọba ó sì bá àwọn àgbàlagbà tí máa ń dúró níwájú Sólómọ́nì bàbá rẹ̀ nígbà tí ó wà láyé gbìmọ̀ wípé ìmọ̀ràn kí ni èyí dá o, kí èmi kí ó lè dá àwọn ènìyàn wọ̀nyí lóhùn. Wọ́n sì wí fún pé bí ìwọ bá jẹ́ ìránṣẹ́ fún àwọn ènìyàn yìí lónìí, tí ìwọ yóò sì sìn wọ́n, tí ìwọ yóò sì dá wọn lóhùn, àti tí ìwọ yóò sọ̀rọ̀ rere fún wọn, wọn ó ṣe ìránṣẹ́ rẹ títí láéláé o. Ṣùgbọ́n ó kọ ìmọ̀ràn àwọn àgbàlagbà tí wọ́n bá dá o. Ó sì lọ bá àwọn ìpẹ́ rẹ̀ tí wọ́n dàgbà pẹ̀lú rẹ̀, tí wọ́n sì dúró níwájú rẹ̀ nínú ìgbìmọ̀. Ó sì wí fún wọn pé ìmọ̀ràn kí ni èyí dá, kí àwa kí ó lè dá àwọn ènìyàn yìí lóhùn tí wọ́n bá mi sọ wípé ṣé kí àjàgà wa tí bàbá rẹ̀ tí ó fi sí wa lọ́rùn kí ó fúyẹ́ díẹ̀. Àwọn ìpẹ́ rẹ̀ tí ó dàgbà pẹ̀lú rẹ̀ wí fún un pé báyìí ni kí ìwọ kí o wí fún àwọn ènìyàn wọ̀nyí. Sọ fún wọn wípé bàbá rẹ̀ mú kí àjàgà wọn di wíwo, ṣùgbọ́n ìwọ kì yóò jẹ́ kí ó fúyẹ́ o fún wọn o. Báyìí ni kí ìwọ kí ó sọ fún wọn, ọmọdérin mi yóò nípọn ju ẹgbẹ́ bàbá mi lọ o. Nísinsìnyí bàbá mi ti gbé àjàgà wíwo kà yín, èmi yóò sì fi kún àjàgà yìí. Bàbá mi ti fi pàṣán nà yín, ṣùgbọ́n èmi yóò fi àkéekèe nà yín. Bẹ́ẹ̀ ni Jèróbáàmù àti àwọn ènìyàn náà wá sọ́dọ̀ Jèróbáàmù àti àwọn ènìyàn náà wá sọ́dọ̀ Rèhóbáàmù ní ìjọ́ kẹta, gẹ́gẹ́ bí ọba ti dá fún wọn. Ẹ padà tọ̀ mí wá ní ìjọ́ kẹta. Ó sì sọ fún wọn gẹ́gẹ́ bí àwọn ìmọ̀ràn àwọn ìpẹ́ rẹ̀ wípé bàbá mi ti mú àjàgà yín kí ó wúwo, èmi yóò bùkún àjàgà yín. Bàbá mi ti fi pàṣán nà yín o, ṣùgbọ́n àkéekèe ni èmi yóò fi nà yín. N ó lọ sí ẹsẹ̀ ìkejìdínlógún. Nígbà náà ni Jèróbáàmù ọba ó rán Adórámù ẹni tí í ṣe olórí iṣẹ́ irú. Gbogbo Ísírẹ́lì sì sọ ọ́ ní òkúta, ó sì kú o. Nítorí náà
Jèróbáàmù ọba ó yára láti gun kẹ̀kẹ́ rẹ̀ lọ láti sá lọ sí Jerúsálẹ́mù. Bẹ́ẹ̀ ni Ísírẹ́lì ṣọ̀tẹ̀ sí ilé Dáfídì títí di òní yìí. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀. Wàyí ẹ jẹ́ ká sáré gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéboye ní fún wa ní èní. Àwọn àgbàlagbà jẹ́ orísun ohun iyebíye tí ó kún fún ọgbọ́n. Kò sí bí o ti kọ́ ẹ̀kọ́ tó. Àwọn ẹ̀kọ́ kan wà kì í ṣe ohun tí o lè kọ́ nínú yàrá ìkàwé. Nípasẹ̀ àwọn ìrírí ayé nìkan ni o sì lè kọ́ wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé mo ní ìwé ẹ̀rí ọ̀mọ̀wé ti dókítà PhD, mo ti kọ́ láti máa lo ọgbọ́n àwọn àgbàlagbà láti ìgbà dé ìgbà. Ìdí nìyí tí o fi máa gbọ́ tí màá máa sọ pé àwọn alàgbà máa ń sọ̀rọ̀, nítorí pé àwọn nǹkan tó ṣe iyebíye kan wà tí mo ti kọ́ lọ́dọ̀ àwọn alàgbà tí ó sì jẹ́ wípé ẹ̀kọ́ tí mo kọ́ kò fún mi rárá o. Mo ní àǹfààní láti jókòó ní ẹsẹ̀ bàbá mi nínú Olúwa Pa Josiah Akíndayọ̀mí lọ́sọ̀ọ̀sẹ̀. Mo máa ń bẹ̀ ẹ́ wò láti béèrè lọ́wọ́ rẹ̀. Ó sì máa ń kọ́ mi ní àwọn ẹ̀kọ́ pàtàkì. Mo tún ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ Pa SG Elton ní ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ méjì. Mo máa ń rin ìrìn àjò lọ sí ìlú Iléṣà láti jókòó sí ibi ẹsẹ̀ rẹ̀. Ó kọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, bí ó tilẹ̀ jẹ́ pé èmi kò gba díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ yìí lákòókò yẹn nítorí mo rò wípé ó jẹ́ àṣìṣe. Àmọ́ bí mo ṣe ń dàgbà, mo bẹ̀rẹ̀ sí ní rí i pé ó tọ̀nà o. Ọ̀kan nínú àwọn ohun tí ó kọ́ mi ni pé kí n máa rántí ní ìgbà gbogbo pé èmi kì í ṣe Ọlọ́run o. Láìsí jẹ́ kí n sì máa ṣe àkíyèsí ìpele ti ìfàmì òróró yàn mi tí mo ti ń ṣiṣẹ́. Bákan náà ó tún kọ́ mi wípé Ọlọ́run máa ń ṣe ohunkóhun tí ó bá wù ú. Ohun kan tí èmi sì ní láti ṣe ni láti gbé ẹ̀dùn ọkàn mi lọ sọ́dọ̀ rẹ̀ nínú àdúrà kí n sì lọ sùn. Èyí ni ìdí tí o bá béèrè lọ́wọ́ àwọn tí ó súnmọ́ mi, wọn yóò sọ fún ọ pé èmi kò ní ìṣòro láti sùn o. Bí ó ti wù kí ìṣòro náà kí ó tóbi tó, ní kété tí mo bá ti gbàdúrà, mò ń lọ sùn nìyẹn o. Olùfẹ́, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn òbí rẹ àti àwọn àgbààgbà tí ó wà ní àyíká rẹ kò bá ní òye ìmọ̀ ẹ̀kọ́ tó yè kooro tó tìrẹ, fetí sí wọn o. Ohunkóhun tí o kò bá gbàgbọ́ tàbí tí ó le fún ọ láti ní òye, pa wọ́n mọ́ ní ìrántí rẹ láì bìkítà. Ní ọjọ́ kan, nígbà tí o bá ní òye púpọ̀ sí, ó ṣeé ṣe kí o bìkítà sí wọn. Má ṣe àwàdà pẹ̀lú àwọn àkókò tí o bá ní láti lò pẹ̀lú àwọn àgbààgbà, bóyá wọ́n jẹ́ ìbátan rẹ tàbí rárá. Sọ fún wọn láti kọ́ ọ ní díẹ̀ nínú àwọn ohun tí wọ́n mọ̀ àti àwọn ohun tí wọ́n ń ṣe. Àwọn àtúnṣe àdáyébá kan wà sí àwọn oríṣiríṣi àìsàn tí ó kún pẹ̀lú àwọn ohun àdáyébá kan wà sí àwọn oríṣiríṣi àìsàn, ṣùgbọ́n ó kú pẹ̀lú àwọn àgbààgbà nítorí àwọn ìran tó wà lẹ́yìn wọn wọ́n kọ̀ láti nípa wọn nígbà tí wọ́n ní àǹfààní láti kọ́ nípa rẹ̀. Díẹ̀ nínú àwọn ìlànà pàtàkì ti ìgbésí ayé pẹ̀lú ni a ti pàdánù ní ọ̀nà yìí. Kọ́ ohun gbogbo tí o ní tó bá ní í ṣe lọ́dọ̀ àwọn àgbàlagbà pàápàá àti alàgbà tó sì wà láyìíká rẹ báyìí o, kí wọ́n tó lọ bá Ọlọ́run wọn. Kókó ọ̀rọ̀: lo àkókò dájúdájú pẹ̀lú àwọn àgbàlagbà tí ó wà ní àyíká rẹ. Ọgbọ́n púpọ̀ wà láti jèrè lọ́wọ́ wọn. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, oore ọ̀fẹ́ láti gbọ́ràn sí àgbà lẹ́nu àti láti máa gba òye ní ọ̀dọ̀ wọn kí n sì lè máa mú òye wọn lò. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi àti àwọn àgbà tí ó yí mi ká. Olúwa bá mi fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà kí a lè rí wọn pẹ́pẹ́ láti kọ́ ọgbọ́n àti òye ní ọ̀dọ̀ wọn. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyún dàbọ̀.